Wow. Àròkè èèyàn wa pé a máa kúrò lẹ́kẹ̀ àdẹ̀kù bí gbogbo ẹ̀ ṣe ń lọ ní ọ̀dọ̀ tìyín lọ́hùn. Ṣé àlàáfíà ni gbogbo wa wà? Ẹ jẹ́ ká tún jọ bára wa sọ̀rọ̀ bíi méjì mẹ́ta bá ṣe ti ń sọ ní gbogbo ìgbà. Mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò. Mo kí wa pé kọ́lẹ̀. We welcome once again to the Friday edition of Koikimedia. The 28th of June 2024. A very good evening and welcome once again. Bẹ́ẹ̀ni, Nàìjíríà tí lè tàn wá jẹ́ mọ̀. Trap reported ahead. Bẹ́ẹ̀ni. Láti gbàgbé ẹ̀mí. Very good evening and welcome. Mo kí wa pé kọ́ọ̀lù níbi tó bá ti ń darapọ̀ mọ́ wa. The weather in London is still beautiful. Àbọ̀ atẹ́gùn díẹ̀ ń fẹ́. Àbó ti tàn wá ní. Àbẹ́rẹ́ ẹ̀rọ ń lọ lórí mọ́tòwé. Lórí mọ́tòwé ìrọ̀ bá lọ ṣubú o. Ń bọ̀ ẹ̀ má bínú. Yorùbá òmìnira àbá ti gbàgbé ẹ̀. Ta ló láìka àwọn mọ́tò yẹn bó ṣe ọ̀rá ń lọ? O ní láti kọlu èèyàn kan ní kọlu ẹ̀. Mo ṣe tèkó fún wọn nìyẹn, ìyẹn ló ń pè ní ti Nàìjíríà. Nàìjíríà ló ti máa gbọ́ hàn ní mọ́tò, àbó tí ń gbọ́ hàn ní mọ́tò ni. A very good evening and welcome. Mo kí wa pé káàbọ̀ sórí ìkànnì wa. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́. Mo kí wa pé a máa tún káàbọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa tí ẹ ti ń wò wá lórí ìkànnì tiwa níbí ní aago 8 gbogbo ẹ̀ dán mánámáná ní ojú ọ̀run funfun rẹpẹtẹ ní at exactly 8 p.m. ní Nàìjíríà ní sílẹ̀ àti ṣú o lè lọ tẹsẹ̀ bọ gọ́tà torí pé kò sí street light láwọn ibì kan. Lóòótọ́ àwọn street light kan wà níbì kan but it's not everywhere. So I just thought it's been a very busy week and the week is already winding itself down, but we are grateful to our Creator for being with us and for continuing to guide us, especially as we continue our quest and our right to self-determination. Lákọ̀ọ́kọ́, that right is an inalienable one, but it is not something that you get for free. So you have to work to make sure that your right will eventually come to us or will eventually become reality. Ẹ̀rí pé program tá a ṣe lánàá lórí Koikimedia, àwọn kan tí ń gbé oríṣiríṣi ọ̀nà jáde pé it has to be a political before we can get Yoruba nation. But wọ́n mọ̀ pé ìyẹn ò lè work, but that is their right.
and we can't hold on the right of the people if that is what they want. But our Tafe Yoruba nation, our Tafe self-determination, we must understand that there are so many people that have other agenda. Let's stick to our own. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàlérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa, tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí gbogbo apá kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. Mo kí wa pé Báríkà Jímọ̀, mo kẹ́yìn ẹ̀gbọ́n mi, mo kẹ́yìn bàbá, mo kẹ́yìn ìyá, mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo àwọn medias, mo kí gbogbo àwọn kọmitì oríṣiríṣi tí wọ́n rán lọ lábẹ́lẹ̀. Ẹlòmíà máa ní kí ló ń ṣe lábẹ́lẹ̀, mú Yorùbá nation wá. Ó ti gbàgbé pé Nàìjíríà 63 years ló fi wà, 63 years, 63, 1 year, 2 years, 3 years, oríṣiríṣi receipt. Mo wò bí owó ni mo ń tọwọ́ bàpò yẹn, mo rò pé owó ló wà ń bẹ̀. Mo wá rí pé lára àwọn receipt ta fi ń rajà ni. Receipt èwo lélẹ̀? Okay, Poundland. Èmi náà máa ń ná Poundland. Gbogbo nǹkan tó sọ síbẹ̀ wọ́n ní £1 ni, kò ń ṣe £1 mọ́ nísìnyí o. Eléyìí tí mo rà nísìnyí, okay, tèmi lélẹ̀. Èló mo ná níbẹ̀? £5.65. £5. Kí yẹn wọnú £1 shop, kí yẹn lè ti £5. O lè wọnú £1, mo ná £1, wàá ná tó £3. Àmọ́rú gbẹ̀tugbẹ̀tu tó wà ní ṣọ́ọ̀pù yẹn, tó bá wọnú bẹ̀ pé ó fẹ́ ná £1. £1 lane is 1,900. I hope I'm right with my figure. Exchange rate ni mo mí nà. Àwọn ọ̀nà dọ́là níbí báyìí, UK lèmi wà. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a máa tún káàbọ̀ sórí ìkànnì wa. Ó tójọ́ mẹ́ta tí mo ti fi lé, mo ṣe lọ rà á lánàá ni. Èyí tí mò ń lò ti tán. Crude oil lọ́nà fi ń ṣe, òun ló ń di Vaseline. Ó kàn máa ń jẹ́ kété wa kó wà moisture. A máa jẹ́ kó dán. Ṣé mo kí yín nílé, mo kí ìyá mi Rẹ̀mílẹ́kún, mo kí bàbá Kítóyè. Àwọn ni leader wa, àwọn dẹ̀ làwa gbà fún. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ti tẹ̀lé wa lórí Rumble, ẹ lọ follow wa lórí ẹ̀. A tún fẹ́ máa down lórí ibẹ̀ yẹn náà. Mo rí pé àwọn journalist mi kan wọ́n ní Koiki ó sí lórí Rumble. Mo ní ẹ kí n wà níbẹ̀, wọ́n ní tètè lọ set up. Tètè lọ set up Rumble, RUMBLE. Mo ti share link yẹn, ẹ gbọ́wọ́lé, ẹ subscribe pẹ̀lú ẹ̀. Gbogbo ọ̀nà tá a bá lè máa fi communicate, òun náà la máa lò. So láìpẹ́, ó dà pé kò tí fún mi ní access lórí phone, but màá máa ṣe lórí laptop. Ó dẹ̀ fún wa ní 1 hour 20. Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ fún wa ní 1 hour 20 minutes. Àbọ̀rọ̀ mọ̀ yẹ yín. Wọ́n mọ̀ pé gúngún kalaba ló ń ṣò lẹ́yìn. Mo dẹ̀ ń rí ọwọ́ kan tó ń jáde. Àbáwọn ìyá yẹn ti dé ni, kí n gé ọwọ́ wọn dànù. Àwọn ìyá àṣòròǹgà, mo kí yín o. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé lórí ìkànnì wa, mo máa ń sọ pé Facebook, YouTube, bàbá mi Fápóhùndà, bàbá dáadáa, kò ní bàjẹ́ fún yín. Ẹ bá ń kí ọ̀nkú náà pé wọ́n kú iṣẹ́ takuntakun. Àwọn ni wọ́n draft bíìlì restructure. Àìtí mọ̀ ibi tí yẹn ń já sí. Àwọn èèyàn ti gbé lọ, gbogbo ẹ̀ ti tútù lọ́lẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. Ṣé wọ́n pé Nàìjíríà ló kọ́ máa gbọ́ billions. Ṣé wọn kí n bá lóye máa interview èèyàn kan tó máa release lọ́la
interview yẹn ó máa drop lọ́la tẹ́ bá lọ gbọ́ intro interview yẹn orí akọ̀ máa fọ́ ẹ gbogbo akọ̀ máa ṣe migraine a máa mú ẹ. Mo kí brother mi Jimmy Koya ẹ má yẹ kí n máa dárúkọ ká má fi jẹ́ kí program yẹn kó bọ́ gbogbo ni mo kí mo júbà àwọn àgbàlagbà mo júbà àwọn ọba ilẹ̀ Yorùbá àwọn kan náà wọn bá kan wọ̀ tẹ̀lé wa as far as we concerned tó bá yá gbogbo wọn náà lọ́ máa tọwọ́ bọ̀wé. Mo kí ẹ sísítà mi ìyá dáadáa ìyá lálùbáríkà àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá àwọn náà ló ń jẹ́ Àṣàkẹ́ TV. Mo kí gbogbo àwọn Ọmọlúkà wà live Yèyé Dára náà wà live kò mátà mídíà mẹ́wàá ọba wà live simultaneously ntolúkálukú ń sọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni but lórí Yorùbá nation náà ni gbogbo ẹ̀ dálé lórí. Mo kí Lady K náà kọ́mítì oríṣiríṣi ló ń lọ tí ìpàdé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń ṣe lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo yín ẹ má yẹ kí n máa dárúkọ bí ṣe sọ bọ̀ gbogbo yín náà ni mo rí àtẹni tó máa tún wò ẹ rí pé oríṣiríṣi kọ́mítì ni wọ́n set up wọ́n níṣẹ́ tó olúkálukú wọ́n ń ṣe fún different purpose fún different reasons. Kọ́mítì kan tí a ṣe parí ìpàdé yẹn lọ fún 1 hour kò tó 1.5 hours. Ìpàdé yẹn dá lórí announcement ẹ̀mọ̀ kí mo ṣe ń jí fún yín mo ń jí gbọ́ fún yín ni mo ṣe ń sọ pé but official ó máa jáde látòrí world media látòrí ìyá wa Dr. Zabi the chairwoman of the world media àti chairman home based media Baba Lekiti Baba Lekiti so officially ó máa jáde but mo lè confirm fún yín pé Olóyè Ìgbòho ó ń bọ̀ London ní October. Ìyẹn ẹmú yẹn sọwọ́ pé èyí tí mo sọ yẹn ó dúró confirm. Dr. Chief Sunday Igboho officially ó máa wọ London ní October tó máa lárinrin gan fún ọjọ́ bíi mẹ́ta tó máa dún gbàgbós a máa dún gbogbo a máa lọ kìtìkìtì ní UK ní bíbá lágbára Elédùmarè. Ẹ̀yin tẹ́ wà ní Europe ẹ lọ book holiday láti bí on the 10 of October ẹ lè ti wọlé síbí wá láti bí on the 9 torí pé olóyè bá dé London gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK pátápátá náà la pè ó bá ṣe PDP ó bá ṣe PC pàdé wa ní Trafalgar Square níbi tó ti máa lárinrin dáadáa. Dínà dẹ̀ máa wà kò ń ṣọ̀fẹ́ ó máa sanwó wọlé ni wà á mọ́wó dání mo máa ra ticket mo ń jí fún yín ni officially. Meeting yẹn ó ń lọ lójoojúmọ́ continuously. Àwọn oríṣiríṣi committee ló wà èyí tèmi wà nínú ẹ̀ ni mo kàn ránṣọ àwọn míì wà àdìsọ́ síta so tá a bá sọ pé iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ ó ń lọ firifiri so bó ṣe jẹ́ nìyẹn. Now lórí ọ̀rọ̀ Nàìjíríà máa mórí fọ́yàn tíyàn bá ń gbọ́ àwọn fígọ̀ owó tó ti jí nínú Nàìjíríà. Àwọn owó kan wà tó ti jí nínú Nàìjíríà a máa mú migraine a máa mórí fún ẹ pé àwọn owó yìí kí ló ṣẹlẹ̀ sí. Now ọ̀pọ̀lọpọ̀ wá expect pé transformation máa dé. Transformation yẹn kọ́ bó máa dé but ẹ ṣe gan ni ìyá wa àṣà àti ṣe ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni meeting oríṣiríṣi ló ń lọ meeting ń lọ àwọn meeting kan wà ìdákọ̀kọ̀ ni o lè expect gbogbo meeting tí Joe Biden ń ṣe kó jáde kò possible. Gbogbo meeting tí Rishi Sunak ń ṣe especially lórí security ìyẹn ọgbọ́dọ̀ wá a máa ṣe léyìí o àwa ti sọ́dẹ̀ àwàdà kẹ́ríkẹ́rí no it doesn't work like that. But àwọn tó jẹ́ bí nǹkan tó yẹ kẹ́ gbọ́ sétí tó yẹ kẹ́ mọ̀ follow àwọn media tó jẹ́ Yorùbá nation. Àwọn media kan wà tó bá ti gbọ́ pé olóyè dé London nísìn àwọn yẹn blogger ni wọ́n fẹ́ sáré yọ nínú ẹ̀ kọ́ dẹ̀ sọ̀rọ̀ lé lórí kọ́ fi mú traffic. Àwọn ń ṣe fún traffic à ń ṣe ní dedicated as a awareness. Yorùbá nation tá à ń ṣe awareness ni movement ni
tó bá nó ti sú ẹ o lè rìtáyà kó lọ máa dáhùn kúkú ṣe gbogbo èèyàn ló tẹ̀lé wa but n tó kàn ṣẹlẹ̀ ni pé àtiwọ́ tó ní o fẹ́ àtiwọ́ tó ní o fẹ́ tó bá dé stage kan n tó máa mú gbogbo wa fẹ́ ó ń súnmọ́ díẹ̀díẹ̀ nítorí pé ọ̀rọ̀ Nàìjíríà kò lè ní changes kankan bó bá àwọn Tinubu kó lọ gba more loan lọ́wọ́ Afribank kó gbà lọ́wọ́ IMF kó gbà lọ́wọ́ World Bank Nàìjíríà ó ti ní òkúta nínú òkúta tó nínú yẹn tá a bá bẹ̀rẹ̀ sí í ṣà láti sìn for the next 50 years again a lè rí ṣàtàn so the best bet ni pé kí every nation tó wà nínú Nàìjíríà kólúkálukú máa lọ́nlọ́ ẹ̀ if not intẹ́kọ̀fẹ́ dá sílẹ̀ ni pé wàhálà tí kò jẹ́ kó ṣẹlẹ̀ ó máa end up ẹni tó dẹ̀ ra rẹ̀ sí ó ṣeé ṣe kó ra gàrí torí tí wàhálà bá dé tí gbogbo ẹ̀ ń lọ gbì gbà gbòs ní Kenya nísìn tó bá bí bàbá ẹ̀ dá lọ ṣíṣọ́ níbi tó ti ń ṣe protest mo kàn fi Kenya ṣàpèjúwe ni òun ò máa ṣẹlẹ̀ ní Nàìjíríà o lọ sí shop nígbà tí wọ́n ní àwọn ń béèrè fẹ́tọ̀ wọn ìwọ lọ sí shop wọ́n wá sọ fún ẹ pé bóyá o fi kẹ̀lẹ̀bẹ̀ sójú o rí pé àwọn èèyàn wà níta ọlọ́pàá kan sọ fún ẹ pé ṣé táwọn tẹ kó sí shop lélẹ̀ so mo kàn ń sọ fún yín ni o torí pé ẹ̀yin kan wà agídí bíi fáànù Ìgbò lẹ́ni tó bá jẹ́ pé Ruto àwọn wèrè politician yẹn ó ti gbọ́ sáwọn ọmọ kẹ́ ṣe mọ̀ pé nísìn mò ń gbọ́ tí mo ṣe wo fídíò kan lórí Twitter tó ń pè ní X ó dà pé wọ́n ní another media platform kan wà news kíní kan Nigeria bíi News Central ó dà pé yẹn náà ó ní díẹ̀ bíi ti àwọn Arise bàbá mi sọ pé n tó ń ṣẹlẹ̀ ní Kenya n tó ti ń build up ẹ má fi Yorùbá nation pàwọ́ là ń bọ̀ wá dà lóru ẹ má gbé yẹn wá rárá ẹlòmíì nínú yín nísìn ẹ̀kan dúró káwa jáde kẹ wá fìyẹn kẹfẹ́ fi dàlúrú àwọ̀ dàlúrú o à ń ṣe dàlúrú tẹ bá fẹ́ jáde nísìn ẹ jáde kẹ lọ sọ fún Tinubu pé ebi ń pa yín ìyà ń jẹ yín wọ́n san sálárì yín ẹ má wá fi Yorùbá nation kẹfẹ́ fi kẹ́wọ́ ànígbà yẹn fún yín Yorùbá nation àwọn ọmọlúàbí Yorùbá nation no going back ariwo ta máa ń pa nìyẹn Yorùbá nation now ẹ̀yin tẹ bá fẹ́ dàlúrú tẹ fẹ́ ṣe protest tẹ fẹ́ dàlúrú tẹ fẹ́ ṣánákì ẹ lọ ṣe problem yín nìyẹn ẹ ní right láti protest under the fraudulent constitution but àwa báyìí ọmọlúàbí ni wá àwọ̀ ń jà ọmọlúàbí ò ń jà a kàn ń béèrè fẹ́tọ̀ wa ni kó dá wa lóhùn tó dà ká lè tẹ̀síwájú but n tó ṣẹlẹ̀ ni pé gbogbo n tó ń ṣe olúkálukú wọ́n ń gbé mọ́ra wọ́n kàn ń wait fún kankan kó bẹ̀rẹ̀ nítorí pé owó tó ń jí nínú Nàìjíríà yẹn tẹ bá lọ gbọ́ àwọn fígọ̀ mo máa ń wonder pé ṣé ẹ ní understanding kan tó máa ń sọ tó bá ní worry $65 billion ní Amẹ́ríkà ṣé dọ́là ṣé mílíọ̀n ló pè àbí bílíọ̀n no ó dà pé mílíọ̀n á ju mílíọ̀n lọ àfi tí bá tún play video yẹn mo dẹ̀ ti ń lo fóònù yẹn lọ́wọ́lọ́wọ́ nísìn á jù lọ ó dà pé mílíọ̀n ló sọ kí n má ní bílíọ̀n ó dà pé 65 million program yẹn ọ̀la ní ṣẹ́wọ̀n kí n bá lóye ní aago 7 ló máa release ẹ̀ ó ní arákùnrin tó ń sọ̀rọ̀ yẹn ṣe rí ojoojúmọ́ la kàn máa gbọ́ àwọn fígọ̀ yẹn but these are money àwọn owó tó yẹ kó ṣàǹfààní fún gbogbo wa náà ni àwọn owó tó yẹ kó ṣe kíni tó yẹ kó ṣe ìwúlò fún wa tó yẹ kó fi ṣe kíni well-being àti taking care of aráàlú mo ní Nàìjíríà ò kì í ṣe country so country tó bá dẹ̀ ti jẹ́ pé country ni kò lè take care citizen a máa take care àwọn aráàta kò ní take care àwọn aráàánú ilé so expectation gbogbo wa yẹ pé kí gbogbo wa náà ká sọ yẹ lóòótọ́ àwọn èèyàn ṣe ń ṣe tó yẹ kó ṣe nílé but gbogbo àágùn tẹ́ ẹ̀ ń ṣe yẹn kò lè ka ìdí tó dẹ̀ ṣe lè ka ni pé àwọn tó ti bà nǹkan jẹ́ àdúrà tí wọ́n ní pé kó má tẹ̀ ní àtúntò rárá mo kí gbogbo ẹni tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa
láì dárúkọ ẹnìkankan mo kí lẹ́ẹ̀kan sí ẹ̀yin ìyá dáadáa. So kí wá ní ọ̀nà àbáyọ ìwọ tó ní wọn Nàìjíríà kí ní ọ̀nà àbáyọ ẹ rí pé lánàá lórí ètò àwọn kan mú àwọn ọ̀nà àbáyọ bíi jìbìtì àwọn ọ̀nà àbáyọ bíi olè àwọn ọ̀nà àbáyọ tí a máa tẹsẹ̀ bọ̀ tí olúkálukú náà máa lábẹ́ ọ̀nà àbáyọ òun ni pé kí President Bola Ahmed Tinubu ọmọlódó ọdẹ Mọ̀ríṣèyí Tinubu tó ń dágbádá white àwọn Gen Z generation yẹn agbádá yẹn ò ní lè wọ̀ ó máa bọ́ tó máa fi sáré sọ fún bàbá ẹ Ṣèyí Tinubu tell your dad pé àwa kan ti sọ pé ọ̀rọ̀ àwa àti Nàìjíríà kò fẹ́ wọ́ọ̀kì mọ́ then àwọn tó náà wọ́n fẹ́ Nàìjíríà wọ́n nára ń ní àwọn náà pé bàbá ẹ gbogbo tó promise àwọn kò tí ì rí ṣe ó dẹ̀ ti lọ ọdún kan torí mo rí ẹ tó dágbádá bolẹ̀ lọ́dọ̀ Davido tó ń ṣe báyìí ìgbà tó dé stage kan náà pé mo rà gbádá yẹn mọ́ ó dà pé wọn náà òun fì báyìí ẹ̀ ń jó àbí bẹ́ẹ̀ kọ́ no wàhálà no problem ìwọ tó ń sọ pé wọ́n máa fix Nàìjíríà ṣó mọ̀ pé ọ̀rọ̀ wọn máa fix Nàìjíríà yẹn a ti wà lẹ́nu ẹ̀ nísìn ó ti tójọ́ mẹ́ta so ó ṣe jẹ́ ká gbé ọ̀rọ̀ wọn máa fix Nàìjíríà yẹn ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ the same cycle ní gbogbo wọn àti PDP o àyà kan náà ní gbogbo wọn agenda kan náà ní gbogbo wọn ní wọ́n kàn ń dúró de opportunity tó lúkálukú wọn máa ní tó máa fi ṣe kíni tó máa fi lábẹ́ ṣẹ́rí Buhari ó kú ni ó rùn ni wọ́n fi face mask sí lójú ni gẹ̀bẹ̀gẹ̀bẹ̀ ni it is the worst government kódà ó jẹ́ kó gbé Buhari lọ́wọ́lọ́wọ́ báyìí ó yẹ ká gbé báyìí ká máa rú lọ sí ICC kó lọ máa ṣe ìdájọ́ níbẹ̀ but kò ní ṣẹlẹ̀ ṣé mọ̀ọ́dí tí kò ṣe ní ṣẹlẹ̀ àwọn tó báàkì Buhari náà làwọn yẹn ṣẹlẹ̀ àwọn West táwa ń dóde pé àwọn ló máa wá yanjú ọ̀rọ̀ fún wa àwọn góńgó ó wá kù sáwa tí àsọpá fẹ́ àwọn kan lè ní ẹ̀bọ̀ population àwọn tó náà wọ́n fẹ́ pọ̀ ní sùúrù ṣẹ̀rí ìyà yẹn ṣẹ̀rí ìyà tó sì ń jẹ yín yẹn ó ṣẹ̀fẹ̀ dé ni kí ni mo sọ ó ṣẹ̀fẹ̀ dé because the problem tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà nísìn òun ni ọ̀rọ̀ ẹbí 1 hour ni wọ́n fi ṣe program yìí àti ṣe 23 minutes ọ̀rọ̀ ẹbí yẹn is not going anywhere. Don't be fooled that within the next 1 year mo ń gbọ́ tí Cardoso tó ń sọ̀rọ̀ lánàá tó ní àwọn ti stabilize náírà èmi ìmọ̀ bí tó stabilize ẹ̀ sí ó ní gbogbo ẹ̀ tí ń létò but kò sówó ní pocket àwọn èèyàn kí ni mo sọ kò sí owó money kudi kò sí nínú pocket individual ìdí tí kò dẹ̀ ṣe sówó nínú pocket individual ni pé kò sí system tó support economy yẹn tó máa fi dọ́dọ̀ wọ and it comes from different angle whatever sector you are whatever you are doing in Nigeria today that system of government kò dé ọ̀dọ̀ ẹ torí pé many obstacles tó jẹ́ kó jẹ́ kí wọ́n náà fi gbérí láti fi dìde tó fi máa jẹ́ èèyàn gọ́ọ̀mẹ̀ntì ti tẹ̀rí wọ́n ti kówó yẹn jẹ wọ́n wá ń san debt pé àwọn yá owó yìí àwọn máa ṣe Lagos Ibadan expressway for 20 years wọ́n ti parí ẹ̀ yet ó ń affect ìwọ ọmọ ní mọ́tò
by the time tó bá jẹ́ pé normally títì yẹn ṣiṣẹ́, mo kàn ń ṣàpèjúwe ni o, mo mọ iye trip tẹ máa ń ṣe láti Ìbàdàn lọ sẹ́kọ̀ọ́ back to back, bóyá mẹ́ta ló yẹ kẹ́ ṣe, bóyá mẹ́rin ló yẹ kẹ́ ṣe. Normally even tó bá tẹ̀ jẹ́ pé driver máa change, màá ṣàpèjúwe fún yín. Àwọn buses kan wà nílùú yìí, wọ́n máa ń run 24 hours. Kò wá mí pé driver kan ló máa wá sí gbáàyà kó má bàa sùn lórí steering, kó má bàa pa àwọn èèyàn. Gbogbo London buses tẹ́ ẹ̀ ń rí tó ń lọ tó ń bọ̀ tí máa fi ń wọ̀nyí, ẹ̀yin tẹ́ ẹ̀ ń follow mi dáadáa, tí bá ti wà lórí bus lókè, ọ̀pọ̀lọpọ̀ fídíò là ń ṣe. Mo sì ṣe kan ní èní. Tó o bá ti rí, o tẹ̀lé mi dáadáa nìyẹn. Tó bá ń tẹ̀lé mi, wà á ti mọ fídíò tí mo sọ, tí mo show ara mi báyìí, tí bọ́ọ̀sì ń show ní background, tí mo fi bọ́ọ̀lẹ̀ lórí bọ́ọ̀sì yẹn. Driver yẹn 8 hours ló ní right láti wa bọ́ọ̀sì yẹn. Nínú 8 hours yẹn, ó gbọ́dọ̀ ní break. Tí traffic bá mú wọn láàrin pé iṣẹ́ tó ń bá lọ, tí traffic yẹn bá pọ̀, ó máa park, ó máa já gbogbo èrò sílẹ̀, nítorí pé according to òfin kò gbọ́dọ̀ drive ju hours kan lọ tó máa wà ní pé kò ní sí break. Ẹ jẹ́ ká wá reverse ẹ̀ padà sí Nàìjíríà. Gbogbo Lagos Ìbàdàn expressway ó jẹ́ kí transportation máa run 24/7. Kò jẹ́ kí gap wà pé tílẹ̀ bá ti mọ́ báyìí mo lè wọ bus, tó bá di 1 o'clock ó jẹ́ kí n lè dé bus garage, kí n lè rí bus tó máa gbé mi dé Abẹ́òkúta tí àyà mi ò dẹ̀ níjà. Títí tìyẹn dẹ̀ máa make sure pé ó ń ṣiṣẹ́, ó represent èmi, ó represent àtẹni tó ń lọ private, àtẹni tó ń lọ business, àtẹni tó ń lọ ṣe party, àtẹni tó fẹ́ lọ ṣe nǹkan kan níjọ́ kejì ní Abẹ́òkúta. Now kò wá ń ṣe pé kò possible kí gbogbo kìíní happen. Ìtọ́ mọ̀ọ́mọ̀ ṣe ni pé wọ́n keep gbogbo wa into a poverty, so that because tí wọ́n náà bá feel okay there, tó ń rí nǹkan ṣe, tó ń rẹ́wọ́ pọwọ́dà, tó ń ṣe pé ò jalè o, àsọpẹ́ yẹn criminals, torí pé kò síbi tó sí criminal. Tó jẹ́ pé iṣẹ́ mọ́tò tó ń ṣe yẹn ni pé kókò máa bẹ́ẹ̀ deliver parcel látèkó lọ sábẹ́òkúta, tó dẹ̀ máa make at least every parcel òun make 100 naira. Kò wá imagine the volume of the parcel. Kí ló rò pé Amazon fi make owó? Volume ni. The volume is too much that wọ́n gbọ́dọ̀ pa owó lórí each product. At least ó kéré, ó pọ̀ àríwú ẹ̀rí, wọ́n á máa já 30p, eléyìí bí i 40p, depending on the package and depending on contract tó bá ní pẹ̀lú yín. Mo ní logistics, òun ló ní owó jù lórí. Now kò wá imagine tí ìwọ tó jẹ́, mo mọ̀ tó ṣẹlẹ̀ sí gbogbo ilẹ̀ gbọ́ ẹni tó ní kóńgà, tó bá gbọ́ o mọ̀ tó ń lọ Nàìjíríà nìyẹn. Tó bá ti mọ̀ tó ṣẹlẹ̀ sẹ́ni tó ní kóńgà títí di wákàtí o mọ̀ tó ń lọ Nàìjíríà rárá nìyẹn. Mo dẹ̀ ní láti go into details. Tó bá ti mọ̀ mo jẹ́ lọ wá ní tó ṣẹlẹ̀ sẹ́ni tó ní kóńgà. Whatever tó bá ṣẹlẹ̀ sí, I don't know what lead him to that. But expectation ni ìwọ Yorùbá nínú Nàìjíríà make it out of the picture pé Nàìjíríà kankan fi ṣiṣẹ́. Máa gbìyànjú nínú ẹ̀ nísìnyí o. Ẹ̀ṣọ́ TV mo kí ẹ kálẹ́ sà. Máa ṣe gbìyànjú nínú ẹ̀, but kò lè mo fẹ́ máa lo èdè pé ò ní ṣoríire nínú ẹ̀, torí á dàbí ìgbà tí yàn fi èpè ránṣẹ́ sí yín, but jẹ́ put ẹ̀ báyìí ní sùúrù. Ó mà kẹ́mi like experiment àbí mò ń wò jẹ́ wo bí amòlè experiment kan ṣe lálẹ́ ń bọ̀. Wọ́n máa ń jẹ́ orí tí mo máa lò. Okay, that's right. But wọ́n kẹ́mi like experiment. Àwọn tọ́yà àwọn ọmọ mi ni.
fún mi ní onídẹ̀ tí ń jábọ́ ìyàwó mi máa complain báyìí nísìnyí mo ń bọ̀ kò ní pọ̀ púpọ̀ torí pé mo fẹ́ kó mi dà sílẹ̀ púpọ̀ experiment yẹn ilé ká ok ṣé báyìí a máa ṣe báyìí bọ̀. torí pé bí nǹkan ṣe lè yé yín practical òun nìkan ló lè yé yín Nàìjíríà yẹn ó dà pé practical yẹn nìkan ló lè yé yín omi ló wà nù kíbà sórí omi ni omi ni omi mo ṣe kò sí nǹkan kan tó wà nù ẹ omi ni ká ní sùúrù sí bẹ́ẹ̀ now toys àwọn ọmọ ilé lè má dá kúrò nínú ẹ̀. kí ni ẹ lè pè kíní tó wà níwájú mi orúkọ tó bá wù ní kẹ́ pè kí ló jọ lójú yín ní tó wà níwájú yín kò ń ṣe pátá o kò dẹ̀ ń ṣe brazier tó ẹlòmíì nísìn mind ẹ ti dẹ́tì kan bọ̀ àwọn èèyàn gidi ni mò ń bá sọ̀rọ̀ àwọn tó ní ọpọlọ àwọn tó ní ọpọlọ la wà lórí ètò kí lè lè jọ ẹ bá wa respond torí pé tá a bá ń ṣe program ẹ bá comment á dàbí ìgbà tẹ́ ẹ̀ ń wò bí ẹran orí rẹ̀ sí ni ẹ comment kò sí point ká máa ṣe program kẹ má comment kẹ má share ó kúkú bẹ́tà kẹ lọ síbòmíì torí tẹ́ bá yẹ pé ibi tó ti ń sọ̀rọ̀ okó àtòbò nísìn bẹ́ẹ̀ ṣe máa comment yẹn tó bá yẹ pé ibi tó ti ń sọ̀rọ̀ okó àtòbò bẹ́ẹ̀ ṣe máa comment pàpàpàpàpà á máa dẹ́rẹ̀ pa yín à ń sọ̀rọ̀ ilé ayé wa tí wọ́n ti held responsible tí a gbọ́dọ̀ yọ kúrò if not ìyà máa jẹ gbogbo wa kí ló jọ kí lè lè jọ wọn ló jọ towel ṣé ó jọ bí basket at least ó ní net nínú ẹ wò dáadáa ṣe rí pé ó ní ìwò ṣé gbogbo yín kàn fàpọ̀ níwò ṣé ó níwò àbí ó níwò ó kàn ní edge in tó wà nú ẹ̀ tẹ́lẹ̀ lélẹ̀ ń bọ̀ intercosinal lélẹ̀ ṣe rí pé intercosinal ni toys àwọn ọmọ yẹn tó bá ń ṣe bubble bath àbí bẹ́ẹ̀ kọ́ àwọn kan ló jọ bag but à lè sọ pé net bag tá bá máa pè á sọ pé net ó ní net ẹ mọ̀ pé net nísìn ó ní ìwò nínú ṣé mọ̀ pé ó ní ìwò nínú ṣé gbogbo á agree pé ìwò wà nínú ẹ̀ tẹ́ ẹ̀ bá rí dáadáa ìwò òun ní ṣe rí pé ó ní ìwò ṣe rí pé ó ní ìwò nínú now ẹ jẹ́ ń dá padà báyìí. ǹjẹ́ mo lè rọ mi sí kinní kó gbàdúró ǹjẹ́ ti bá rọ omi tí mo pọn tó wà mẹ́rin nísìn ǹjẹ́ ti bá rọ omi sínú kinní ǹjẹ́ ó máa mú dúró ti bá da omi sínú bíbá nísìn ṣé omi yẹn ó máa ṣàn wálẹ̀ ni àbó máa dúró. àwọn kan ní kò ní dúró ta ló sọ pé ó máa dúró mẹ́ẹ̀ ìyá mi bí sima kanjú ọlá nìkan ló wà lórí program wọ́n ní no àwọn tó kù ò dá sí program mọ́ má ṣe o tí bá rọ mi sí bíbá ẹ má bínú ẹ̀yin kan mo lè má lè rí comment yẹn especially orí Facebook because cross posting ni so ó dà pé Koikimedia nìkan ló dẹ̀ wà níwájú gbogbo ẹ̀ tẹ́ wà lẹ́yìn ǹjẹ́ tí a bá rọ omi sínú bíbá water ǹjẹ́ ó máa dúró bàbá mi kò sọ́kọ́ bílì sọ pé no àwọn tó wà lórí Instagram kò tẹ̀ down sí ìkọ̀kan tó tẹ̀ respond nínú wọn ó máa ṣe o kí lẹ sọ sà Mr. Olani ó máa ṣàn wálẹ̀ ok àwọn tó wà lórí Facebook Koikimedia sílẹ̀ àbí no problem tá a bá ń ṣe program níjọ́ mi ànítan platform yẹn á pa gbogbo ẹ̀ láìpẹ́ nísìn Tony Aegis ní ó máa ti delete ó dà so kí ló dé tó mi náà dúró kí ló dé tí a rọ mi sínú bíbà àìtí rọ o bọ̀ mo kàn ń béèrè tá a bá rọ mi sí bíbà kí ló dé tó dúró kí ló dé tó fi ṣàn wálẹ̀. Why is the water not going to hold in this beautiful, cross bag net? Kí ló dé tó mi ò ní dúró? Why?
If I pour water in this now, why is the water not going to hold? Because it has holes. Ó ní ihò nínú. Okay? Ṣé ihò yẹn á tó bí mélòó? How many holes do you think that these have? Ẹ rántí pé this is one section and another section at the back. Roughly how many holes? One, it is perforated. Òyìnbó ti pọ̀ jù. Perforated. Àwọn òyìnbó ńlá. Why? How many holes do you think roughly we have on this net? Do you think that is up to 20? Do you think that is up to 200? One ẹja nìkan ló lè mú. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ihò ń bẹ lára ẹ̀. It is uncountable. Okay. Mr. Gbamigboye, ẹ̀yin tí ń jíwèé wọ́n ní this is just Nigeria issue now. Okay. How many holes? So, roughly it has about maybe about 500. The current state of Nigeria with all the holes, how soon will it take Tinubu to fix all these holes so that we can become a very brilliant working country? But before we go to that, we wanted to test something, right? So international pé èmi á gbé ke sísàlẹ̀ tí mo fẹ́ kó mi yẹn kó sink lọ sísàlẹ̀, so màá kọ̀ rọra gbé ke yìí, but the original format a fẹ́ lò ibi ìbá ló wà. Gbogbo mi tí mo rọ sínú kinní yóò dúró. Gbogbo mi tí mo rọ sínú ẹ̀ kò dúró. Kí ló dé tí kò ṣe dúró? How you doing? I'm good. Tired. How are you? Same with me. Long day. I worked since 7:30 a.m. Since 7:30 you've been out? Yeah. What time do you finish? 8 p.m. I work in the hospital. Go stretch your leg now. Yeah. And let children do the rest. Don't let them let you do nothing, you know. All right. I'll try. Take care. Ah. Ó máa ń fún mi ní headache. 7:30 ló ti resume. Ó ṣẹ̀ṣẹ̀ tán ní 8 o'clock. On drive, so ó take ẹ̀ ní tonight la wà ní sẹ́yàbí, so ó take ẹ̀ ní 45 minutes láti drive padà sílé depending on hospital tó ti ń ṣiṣẹ́. Neighbor mi nìyẹn. Ṣé in tí mo ṣe lẹ́ẹ̀kan yẹn ta lórí? Ṣé ká tún test ẹ̀ lẹ́ẹ̀kan sí? Èlé lọ gbájẹ́ work. Ẹ jẹ́ ká tún test ẹ̀ lẹ́ẹ̀kan sí. Omi yìí dúró. Tinubu ó máa fix Nàìjíríà láì tó o bá fix Nàìjíríà a máa jà o. President Bola Tinubu ó yá máa fix Nàìjíríà. Kí ló ń ṣẹlẹ̀ kẹ̀? Kí ni yóò go hold on me? It's not holding the water. How do you fix Nigeria? How do you fix Nigeria? Ọ̀nà wo lẹ fẹ́ fi gbà fix ẹ̀? How do you fix Nigeria? Ọ̀nà wo la máa gbà fi fix ẹ̀? The reason why the country refused to work is because we have multiple source of holes in Nigeria. Tí Tinubu bá fix eléyìí, wọ́n tún dí kan sísàlẹ̀. Tí Tinubu bá ní, ó yá ẹ bá mi lọ dí gbogbo bíbà yìí. Ìbíbà yẹn máa ń kọ́.
Do you understand what that means? Though, underneath the water, some of them were able to hold here. Kilo de tele she wa hold. Kilo de tele hold. Tele you hold. Why is the omi wan be by? Harry, omini. Omini. Kilo de tele you hold. Tele you hold. Níbi táwọn toys yẹn wà lélẹ̀ nísìn. Àwọn toys yẹn ni. So kilo de ti eléyìí hold. Tele you hold. So which one do you want to be inside? And which one are you going to make your effort for? Are you going to make effort for the one that is holding in the bucket? Or would you support the one that's got so much holes since 1960? And prior to that, since 110 years, since 1914 amalgamation. That is what the British created. The British created the holes in Nigeria so that it will never, never, never work. That is what the British created for us. They took away the bucket that has the beauty. Mo page sister Mikon, I've never seen her before. One show some areas in Ijebu. She does a lot of activities surrounding, you know, a little bit of, she's just creating a content for herself. And I can see Yoruba people that are happy, excited. But the British took us away from the good side and gave us a hole called a country. Do you know why we now call it shit hole? The bucket has no hole according to safety domain. That is the difference. Remember, we still have more water here. Let's try this. If this one will sink. This one, the water is not coming out. Yami Bisima Controlani, we have millions of holes which cannot be covered for 4 years that Tinubu will stay in the power. This is a practical. You don't need to go to school. You don't need to go to university. The British created the whole. The reason why we are suffering. Muki Baba Sulaiman Yusuf. The reason why everybody in that country is suffering today is because the British created the holes. And they took the original bucket. Yes, because Atiwani summer is 9 o'clock now, and the weather, it will take probably another 1 hour to the Puma get dark. It's called summer. So it goes up to Yela Muslim, one ile kirun until tea, one ile ki Maghrib. O ma je korun yen wo die. Orun yen de se nlole ni. Ko to wa ma so po fe ki isha. Isha nigba mi nilu o man to 11 o'clock. So this is the reason. Kilo so Tokyo 778. Nigeria is impossible to fix. Even all the Nigerian politicians govern the US for 1 year. I bet you US will be like Nigeria present situation. This is the problem that the British gave every single one of us. This is what the British gave us to go and sort out the many holes. So every day we wake up. Yesterday, the traders in Abuja, in the current economic situation in Nigeria, had their market burnt. There's nothing wrong in that, but there should be the safety of the fire brigade to get into that market and at least kill the market before it goes. Sometimes, it could be a little bit, it happens as well in abroad. So we are dealing with multiple holes.
and everybody has the hole that Nigeria has created for them. I know mine. I run away 24. Don't allow anybody to deceive you that I ran away 24 years ago. That was the hole that my mom saw when the dollar was going into almost 40 naira to 1 naira. She knew that that hole will affect her and her children. And she decided it is time to pack out of Nigeria. Nigeria was created by Britain with many holes. One of those holes that is so important is that they took away the real deal, the Cocoa Michael. There's still water here. I can prove it if you want me to. Do you understand what that means? They took the original. They put the original like that. Go and fix Nigeria. Go and do election now. The international community observer will come. You just go and vote for somebody. But what are you holding at the back? No, don't worry about that. Just think about this one. Fix that hole. But if you want to come and study, come to business school here, which is going to be better for you. But you need 40 million naira. Oh, no, don't do holiday. Go and do. I saw Eniola Badmus going to do holiday in Albania. She can go there now because she's now the special assistant to one of the 419 politicians, House of Rep. You get me? Money lecture room ni bibai. I will take Nigeria out of your heart. They gave us the holes. Go and manage it. Oh yeah. Manage the holes. Hey, Igbo, kò ní dá fún yẹn ní sóríire, ẹ ti fẹ́ balẹ̀ mọ́ wa lọ́wọ́, irọ́ lẹ pa, àwa ọmọ Èkó, a máa defend ara hole kan nìyẹn. Hey, Fulani ti pa wá o, hey, ara hole kan nìyẹn. Hey, where is all the money from the crude oil? Rivers State is going to be one of the best countries. Hey, ara hole kan nìyẹn. Hey, Ondo State, how many years they were drinking the crude oil? Oh, no, Koiki, don't talk about the crude oil. What about the bitumen? Bitumen, we have the highest bitumen, but we have the bad road. One of multiple holes. And you expect Tinubu to fix, which of the holes is he fixing right now? Let me put all this one away. Which of the holes? Okay, triple DRS. She's in Albania. Eniola Badmus. She's throwing her face, her body, everything. I'm in Albania. Albania people, they like Betiti Minibi by anything. One of the poorest. But and one Nigeria is saying, Albania, let's come back to the program. Because like I said, it's just 1 hour. Tabatule make it out later, we do. But let us understand something, that our parents tried to fix some of the holes. How many people agree? Our parents they tried to fix some of the holes. They tried. And the reason why they could not fix that hole is that as they were fixing one, 300 was coming out in another part of the state that we did not control. How you doing? You all right? I'm good. Why then are we still fixing that shit holes? And for how long are we going to fix that holes? I'm in Moses Olanironi. The road that leads to my house in Ilefe, behind the General Hospital, is deadly. Can't understand it even in 2024 in June.
Yawa Bisima Konjualani, the bad hospital, the bad electricity, the bad roads. Which of the holes is your own pain in Nigeria? Eshe gonna go me ayuba. Ede kutoju awon ọmọ Odua. We appreciate and we love every one of you all, without taking anybody to one side. You all mean a lot to every one of the platforms that you all visit to have dialogue on the issue of Nigeria. So, but some might say, but Koiki, when you get to Yoruba Nation, you will still have many holes. We always have people that, you know, we are too over intelligent. Okay, Albania is a good place for tourists. Okay, thank you so much for educating and enlightening me there. Maybe that's why they travel there. It's cheaper than coming to London anyway. It's cheaper when you look at the exchange rate. I'm not too sure whether with the Naira, because she has to change first to dollar before they can use the dollar to get more on the other side. But from Nigeria, they are paying more to get dollar. Afitobani business don't for any dollar. If you have a business that's giving you a foreign exchange and you live in Nigeria, even if it's a small token, it is still worth it. And every one of you can do something, especially on your YouTube, whatever it is. I don't know whether you will still be able to start getting your revenue from Nigeria. If you have the right content, people follow you, you talk about something, try it. It will be a forex, a foreign exchange for you, even if it's a $50. But you will have to work very hard. Oh yeah, definitely. I know that it will be cheaper in Albania. But to share with $dollar. She has to first change the Naira to dollar. But they have enough Naira people like that, so they're not bothered anyway. But thanks so much for letting me know that Albania is a good place for tourists. So that means that security is also good. Because if tourists are going to your country, you have a good security, but no place is perfect. So before we wind down the program in the next 8 minutes, I just want us to reflect back. Wait, what was the whole Nigeria chiffon to do? And it could be anything, whether after the movement or before the movement, as you were growing up. Nigeria Nigeria. Some of you can say, oh, yeah, Nigeria to move. Yes, you are right to say that. And even if it's like that, we still have the right to say we don't want to do anymore. But for the fact that the country decided not to progress, and we are told to try to fix it by what the politicians are telling you, I am telling you, those politicians do not have our interests at heart. Grandma Bisima Konjuola to Solenkokwe, lot of damages has been done to the country already. But to fix it back is going to take time. That is even if it's going to be fixed. Well, you'll have to speak to Bishop Additional to explain further how, if you have that little bit of Naira that you think that you can put away, definitely, think about it now. Because nobody knows. Mr. Adeni Akim Sokwe, my identity was one of the biggest holes. The inflation is not going anywhere. They cannot stabilize it because Tinubu government does not have what it takes in terms of money. And whatever loan they're taking, remember that we are paying a lot of debt. Most of the crude oil as of today, don't be deceived. We don't even know whether we have any more revenue coming out of it. We are not hitting our target. I think it's about 1.8 million barrels per day. I guess we are less than that. Probably about 600,000 barrels short. I don't know. But one thing we need to understand, for those of us that are still having these boya, lagbara Jesu, inshallah, lagbara onile, Nigeria come and need transformation. No. Rather than the country without transformation,
we are going to continue to remind you that it is a failed country because we are not one. The fact that we are not one is most reason why we must come into the round table and decide how we want to manage ourselves in this congregation put together in many holes. Akoko gbọ́dọ̀ discuss yẹn. If nobody is telling you we're going to discuss that, there will be a problem ahead in the future. And that is something that we must put at the back of our mind. There will not be peace in Nigeria. There's no doubt about that. If you're looking for peace, maybe because in your house there is still something good for you, and that is okay. But those are so many things are not good for. How do we deal with them? Yes, Yoruba nation, we want to take your lifestyle away from you. Omo sìgá mu ni máa mú lọ, omo tí mu ni máa mú lọ, omo obìnrin bá sùn ni máa bá sùn lọ. Ṣàrántí pé tó bá ti lóyún máa tọ́jú owó, má pe diaspora kó wá bẹ̀ ṣe kó mọ́, because o ò lè bímọ tíwà tìyàwó ẹ̀ ṣe jigijigi kó wá ń pè àwa pé ká wá fund ẹ̀, kò make sense, kò make sense now. But o ní right láti máa ṣe gbogbo tí ọmọ èèyàn lè ṣe gẹ́gẹ́ bí ọkùnrin bí obìnrin, ẹ má ṣe gbìyànjú, but èmi ò ní ṣépè fún yín. But there are many holes. Gbogbo ìgbìyànjú wa ọ̀nà àdéládé, but ó ní but nínú, ọ̀pọ̀lọpọ̀ ìwò wà nínú ẹ̀. Ó kàn lè jẹ́ pé níjọ́ kan ló kàn máa dé. Mo rí ìyá kan tó posted ní láìpẹ́ ní lẹ́ni. Wọ́n nílé yẹn 1.3 million. Omi ti ya gbogbo bẹ̀ wọlé pátápátá. It happens as well in abroad, because I know some of you will say, but Koiki, àwọn náà máa ń rí ní Germany. But we are saying, yes, in tó wá gbàgbé, eléyìí ni máa fi parí ẹ̀. Ẹ jẹ́ n ka bàbá mi, wọ́n máa ń comment tó yẹ pé orí mi máa ń wú, but mo ń tètè rí comment wọn nígbà míì. Bàbá wa Ahmed Jamil Adekunle, wọ́n ní no one, kò sẹ́ni kankan can fix Nigeria tó lè tò ìlú yẹn padà. It is a failed country. Failed. Tó bá tún lóyìnbó mi tó tún lè pè. It is a 419 nation. Grandma tí ọmọ wọn kú ní Nàìjíríà, ta ló rántí? Àti gbàgbé. Mo mọ̀ pé a lot of things ń ṣẹlẹ̀ Nàìjíríà. Níbẹ̀rẹ̀ ọdún yìí, ta ló rántí nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀rẹ̀ ọdún yìí? Ẹ jẹ́ n tún ní Ìbàdàn. Àti gbàgbé. Ẹni títí ẹ gbé ló máa rántí. Ọlọ́run má jà sunkún ọmọ. Ọlọ́run má jà sunkún nǹkan ta ní nílé tí Nàìjíríà dẹ̀ fi wò tóun ní, ó dẹ̀ fi bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ rántí bomb blast. Àbọ̀ Koiki gọ́vnà Ṣèyí Mákindé ti bá gba etí ẹ, kí Ṣèyí Mákindé jáde kó wá fi Ògún búra pé kò ṣe bọ́ǹbù ló ṣẹlẹ̀ nìbàdàn. Ṣèyí Mákindé ojú ṣé mo tẹ wá surprise ṣá? Ojú gbà mí tì fún gbogbo yín. Bóyá tó bá wá gbọ́ eléyìí, tó bá wá lọ ṣe tí ó yẹ kó ṣe, bóyá mo lè wá sọ pé mo dúpẹ́ fún ẹ, but for now ojú gbà mí tì fún ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Mo fẹ́ fún ẹ lépè tẹ́lẹ̀ lórí ni, but mo kàn reserve ẹ pé ọmọlúàbí, but ojú gbà mí tì fún ẹ. Ṣé mọ̀ pé grandma tí ọmọ wọn kú, orúkọ ìdẹ́fẹ́ Ọlọ́run má jẹ́ kó orúkọ ìhá sórí mi o, irọ́ ló pa. Tolúwaláṣẹ, Kẹ́hìndé Tolúwaláṣẹ tó kú sínú bomb blast ní Ìbàdàn, the only UK diaspora tó wá sílé, Ghana ló lọ. Ikú lágbára, mo kí ẹ plan B. Màmá tó bí ó sọ fún pé kó má lọ Nàìjíríà, pé nǹkan tó ń sọ fáwọn pé ṣe ní ìtẹ́ máa ń sọ pé àwọn tó ń predict, èmi ò sọ pé gbogbo wọn ní yahoo pastor. Àwọn kan wà tó yẹ pé ọ̀rọ̀ tó ń sọ wọ́n ń sọ ni o, wàhálà ń bọ̀ Nàìjíríà o, èmi kọ́ mo sọ o. Ìyá yẹn sọ fẹ́ mi pé Koiki àwọn ti gbà fọ́lọ́run. Mo ní kí ló dé grandma? Wọ́n ní ẹ̀mí sọ fáwọn àwọn rí
pé wọ́n ní káwọn máa lọ Nàìjíríà àwọn fúnra wọn làwọn rí àwọn àtọmọ tó kú yẹn lọ ní kó máa lọ Nàìjíríà but ikú tó bá máa pààyàn á mú kankan lọ ṣáà ni bọ̀ ẹ̀yẹ ká fìyẹn sílẹ̀. Ǹjẹ́ mọ̀ pé grandma ti ná over 10 million owó ara wọn láti fẹ́ fi restructure ilé yẹn padà gbogbo pé gọ́vnà náà fún wọn lówó ẹni tó bá jáde tó bá sọ pé gọ́vnà fún ẹnì kankan lówó èpè lẹ́ máa gbà lẹ́nu mi o ọ̀rọ̀ ẹni ni mò ń sọ grandma pè mí lénìí we spoke for 10 minutes owó tí wọ́n lówó pension wọn àtàwọn owó tó ti dájọ́ tó ti ní over 10 million naira ni wọ́n ti ná padà pé kí wọ́n sì gbé ilé yẹn padà ilé tiwọn tó dà wó ní bomb blast tó jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ní ẹ̀ ní kú rẹ̀ yín politicians yìí gbogbo ẹni tó bá wá sórí program tó bá ní kí n má ṣépè fún yín politicians màá fún ẹ lépè màá rán ẹ sílé. What a very wicked country, wicked government. Láàánú tẹ́ pé Ṣèyí Mákindé ò pè yá yẹn láti January tó bá jẹ́ pé àwọn girlfriend ẹ̀ tó ń fi okó lórí burúkú ẹ̀ tó fi ń bá sùn wàá ti pè wọ́n láti sọ fún wọn pé sweetheart má bínú bọ̀ nígbà tó yẹ pé bí ọ̀nì rí kankan lára ìyá yẹn kò má lè pe ìyá tí ọmọ ẹ̀ kú láti sọ pé ẹlẹ́ ń bẹ̀ yẹn máma nǹkan ti bá wo ṣẹlẹ̀ ń tẹ́ sọ pé wàhálà ọ̀sẹ̀ wàhálà ń bọ̀ ẹ jẹ́ kí n má tún lọ síbẹ̀ yẹn púpọ̀ wàhálà ń bọ̀ gidi wàhálà ń bọ̀ nígbà tí grandma pè mí tó ń sọ fún mi mo kọ́kọ́ fẹ́ ní grandma bẹ́ẹ̀ ń parọ́ ni wọ́n ìyá àgbàlagbà tọmọ ẹ kú tó gbọ́dọ̀ máa parọ́ irú ẹ̀ ó ní nọ́mbà tó fóun òun send message sí Ṣèyí Mákindé ó dẹ̀ ń rí message yẹn wọ́n open ẹ̀ but they have many numbers but ṣé Ṣèyí Mákindé máa nóhùn ò gbọ́ pé màmá kan wà tọ́mú ẹ kú sínú bomb blast yẹn tí ìyá yẹn dẹ̀ ṣì wà láyé tó wà ní London láàánú ẹ̀yin governors nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ìyá yẹn send message pé ọmọ àwọn kú Kẹ́mi má kàn send the forwarding message. This was after the incident happened on the 16th. Èmi kàn forward the message tí ṣe máa ń forward ẹ̀ nígbà tá a parí program òrujọ́ tí bí ajọ́ kejì tí kìíní ẹ̀ ṣẹlẹ̀ nìyá ẹ̀ wá ní Koiki àwọn send the message sí ẹ kọ́ mọ àwọn kú ìwọ kàn send the message mo wá lọ tú message yẹn kà mo káwọ́ sórí mo pe bàbá Kítóyè bí àgẹ́tì bàbá níjọ́ yẹn bọ̀ bàbá padà pé ìyá yẹn láàánú o no láàánú ẹ jẹ́ close program yìí láàánú no láàánú láàánú Ṣèyí Mákindé abájọ tí Prophet Nasiru ṣe sọ pé ìjọba yìí kọ́lọ̀ jẹ́ òparí ẹ̀ èmi kọ́ mo sọ Prophet Nasiru láì wọ́n níjọba tó ń bá lọ torí pé oríṣiríṣi ló fẹ́ ṣe kódà bá ṣe ń gbọ́ wọ́n ní àwọn Fúlàní ló fẹ́ fi jẹ Aláàfin of Ọ̀yọ́ láàánú iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kágbéga falérí ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ kò tí late tó bá kàn sí ìyá yẹn wọn rán mi sí ẹ o bọ̀ kò tí late kò dá rárá mo mọ tí mo lè máa sọ bàá kọ̀ dàbí bàtẹ́ pé ṣé torí wa London ló ṣe ń sọ̀rọ̀ báyìí but what God cannot do does not exist kò sí bàbá ńlá yín láyé tó máa sọ pé Yorùbá nation ò ní dé kẹ pé Amẹ́ríkà 200
kò sí bàbá ńlá yín tó máa sọ pé Yorùbá nation kò ní wá sí ìmúṣẹ. Ibẹ̀ tí máa fi sílẹ̀ sí nìyẹn. We will pull everything down. Àní rẹ̀ jù bẹ́ẹ̀ lọ.